Ẹ káàbọ̀ sórí ètò ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá lètò ètò lẹ́wà èdè Yorùbá. Ó tójọ́ mẹ́ta làkíni tá a bá ti rí ni pẹ́. Lónìí, òwe Yorùbá tá ó máa gbé yẹ̀wò. Ó ní àgbò tó fẹ̀yìn rìn. Ká tó débẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ fìbà fẹ́ni tí bá yẹ fún ọba mi Èdùmàrè. Ọlá bàbá tí mọ́mọ́ mi yan, ọlá bàtà tí mọ́dọ̀ mi ṣàn. Ẹ̀yin ní jọ̀jọ́ àgbò tí mágbò mi yìn. Bàbá ẹ ṣé mo dúpẹ́ tẹ́ ẹ mú wa wà láyé láàyè rere, tẹ́ ẹ mú wa padà bọ̀ sórí ètò yìí ẹwà èdè Yorùbá lákọ̀tun. Àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. Tí ó túmọ̀ sí wípé tí ènìyàn bá ń ṣe nǹkan tó bá dàbí ipò dúró díẹ̀, ní ìgbà míì èèyàn máa ń padà sẹ́yìn láti tún èrò ara rẹ̀ pa, láti tún ìmọ̀ rẹ̀ ṣe, láti fi agbára kún agbára, láti fi ìmọ̀ kún ìmọ̀, kírú nǹkan bẹ́ẹ̀ kó lè jáde ní ọ̀nà àrà àti ọ̀nà ìyanu. Tí àgbò méjì bá ń jà, èyí tó bá sún mẹ́yìn tó tàdí mẹ́yìn, lílọ tó lọ sẹ́yìn yẹn tí ó bá fi padà wá pẹ̀lú agbára ni Yorùbá ṣe máa ń pa lówe wípé àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. Bẹ́ẹ̀ ni ẹwà èdè Yorùbá lètò ètò lẹ́wà èdè Yorùbá. Mo gbàgbọ́ pé ẹ ti rí nǹkan kan lónìí nínú ẹwà èdè Yorùbá tó túmọ̀ sí pé tá a bá ń ṣe nǹkan nígbà míì kí a máa dúró ní ọ̀pọ̀ ìgbà láti wo ọ̀nà àrà tí a tún lè gbà láti fi ṣe tí yóò fi yọrí sí rere. Tí a bá dúró nígbà míì kò túmọ̀ sí wípé bóyá a ti gbọ̀jẹ̀gẹ́ tàbí a ti sọ ohun náà nù, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà ká fi túnra mú kí ohun náà kó lè wà láyé, kó lè wà ní ọ̀nà ọ̀tun, ní ọ̀nà àrà àti ìyanu. Títí a fi máa fi pàdé lọ́jọ́ míì ọjọ́ re, ẹwà èdè Yorùbá lètò ètò lẹ́wà èdè Yorùbá. Ó dàbọ̀.